Ah, e gba mi mo mo sirin laye mi o. Ngba ti o le wa robo e to tun ni ko ya olowo. Ko sowo lowo mi ni. Ori e ti daru. E ba won lo gbajo kan last week. Ah, se ba jo na mo fi wa pe lori e. Lodo asiwaju elegbogi. Tomo ti mo si gbe na ba nlole. Isa fun lowo oko. Were to lo lowo. O dajo fun wa ye. O fi ra pe lori o tun fi ngba mo. Ngba to so poko to hun ni ese dada. Lemi se ni kemi dogu osun. Ori oko e. Ben. Ori tomo yen na. Ori e bu. Ben sa. Ori ti e gede bu. Espie mi. Espie ki mi. Nbo lo ti pade omo lomo ti talk ni o message mi o so pe se di epon re si mi ki ri dudu yen na in love song jowo je po yen mamufu e jori afayafa ewi o ti lomo tan iwo lo ni kini doju ele yes sir mo danu se start yen ni o mo ayonu e ni nbo so pe mi jodo cleaner loju yin ah ki lo se bayi ki lo se si ma lo ye o wa lo lo lowo iya mi gba ah owo leleyi ah emi le ko eleyi e ma ko owo wa ma fun lo ani ya ile de mi ori e buru mi ti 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 right to ni gba ibada ni dare to ba se wore wore mo ma pa bullet kuro boyan oko nu alai lo polo se lora ni lora ma wo ri come on da se nkan ta ni se na bi ki ma lo ni eh to ba lo ma fi bo fo ori e en to ba pada lo na owo lo ku le di ya mi e bo se gbe asala tun lo na Salo ka mo de bi odo anabi Muhammad. Ele mi lati ale ana. O se ni, iwa lo wa lagun mi mole. Ti ma de si. Se yo ti mo rogo emi kemi to de. Se mo ti ba si kankan ni. Leyin pe lori emi di te ti mu. Ehe. O yi ge mi ati o ti tu. So ari bo gbo lori e ti mo ko yi. Ma mi e lo ma so bayi. Mo ma ba wo ni ajosepo. E ba mu gbo yen to e ni omo bo ti to ni ma binu. O se ma binu e ba nbe. Ma wo ri nbo be. Je se tanu le. Ah, leyin gba te ti ko ba mi. Iwọ náà tún wá kó bẹ́ẹ̀ mi náà báyìí.